Oxi passa aí, eu se fui. Qual é o bom, é de maluco, de pata, pata. É o lixo mudado. É vai dizer, vai, vai, terá lá, baru, satio. A tainá, saque, bola, olê. Vai, quebra, quara, vim, bala, diga. Aí, lá, saque, meu. É tio, o povo, o povo, de levo. E é o que eu tô com pata, pata. Aí, deu assim, o cavalo, faz de walão. Tori bola la lein o bolu aduro oko mi bale kini ko ko ni se mi awa yo ma je ori aki o si se iru awa yo ma le kesa lojo aye wa gbogbo emi ajo baba se o tun pa fun mi. Omo do wala oni bagi o Oje 20, oje 30, oje 40, ainda deje 50 o. Ama o, ama o, egbe dagba o, ama o, egbe dagba o. Original king of Fuji, ainda wa si o. Ama o, egbe dagba. Aloba meji baso, original king of Fuji. Another oba is a counterfeit, Arabi. In the was you, I'm a hey, bad. Why I in the I'm a hey, bad. I my devil, I'm a hey, bad. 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 I'm a hey, Oba generation la la o mi su le muso. Keba oni, keba ni osi me. Oba gbogbo ni Fuji o. Oruko to la oni, ele ma je le igoji o. Ibi kunle amande mogun eyan lo mele yin oro to fin du omo pola o mi so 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 oko mi layo iwo na aka jore aviso mo karim so fun kunle amande mogun Bemo la kajore o, a kajore E o ni kajom buruku E ruwa watu ji Ito se le ni a kek, a me le ni a wele o E si wombe ke den se la le den se ye le ke E ruwa watu ji A la che saru la ji O dukwa dukwe o makbo la o mi mele sa yin dukwe A visit, omo kariwo. Omo ba ni boro eko. Ana won laye pe. Ori ti ka bebi. O baba Farugu.
ti le mo alim olu omo loki o olu omo loki e alim ile ri olohun o lati se eyan ti gaji ola mi le ko gaji eyan ti kazin kesi omo temi omo bola ho to jolu omo gbogbo eyan mode patapata wo ni ta na wo sare gbogbo yin e kwa lo ti mi o e ma seun awon to ba mo mi lati kekere ayin de mo po laho ti mo mo ho daju daju ti mo ni sha ta bi mo ma won ti se 20 loju won mo fẹ́ ṣe quiz kékeré mo máa wọ́n mo ṣe 30 lójú wọn ta ló mọ ọjọ́ mi tí mo ṣe o lọ́jọ́ mo pa doctor of music ní national theatre ọmọbọ́lá hàn mi kó jáde oníṣẹ́jú kan one time ọdún mélòó ni mo ṣe lọ́jọ́ náà ìṣẹ́jú kan one time n ò fẹ́ kí n guess. Tamo mo gbo la ho mi o ma ni fowo se mo ma won mo se 32 loju won mo ma won mo se 40 loju won mo se 40 mo da maifo sile igba ti maifo padun mewa mo wa se 50th kadija ìgbọ̀ngàn lọmọ aráyé òkè ń fẹ́ gbọ́ méjì ni o méjì ni ayé òkè ń fẹ́ gbọ́ pé nìkan lówó jà wọ́n lọ o wọ́n kọ̀ǹtẹ́sì ẹ̀ kò lówó olówó kò lówó olówó kò lówó olówó wọ́n wá sọ́jú tó máa dìbẹ́tì lé lórí ọmọgbọ́nla hàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ìjára wọn níyàn kí ló wà nínú ká lọ́wọ́ ọlọ́wọ́ ọba ló lọ́wọ́ ọmọpọ̀lá àwọn ọmọ mi yàn ló máa ná ẹ má báyọ̀ jà sówó gbólówó bí ò lọ́wọ́ ọlọ́run ló dá o ẹ̀yin ẹ filẹ̀ tí ẹ ní òòtọ̀ lọ́wọ́ ọba ni ìkan kejì táráyé máa ń jiyàn sí wọn kì í fẹ́ gbọ́ pé lágbájá jù mí lọ mo jù mí lọ ó tó mi kò tó mi ó tó bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ kò ì tó irọ́ ló pa kò tó bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí wá ń generate oríṣiríṣi controversy àìbí ọmọkùnrin ahọ́n ní ìgboro ìgbọ̀ngàn tí mo mọ̀ dájúdájú tó dá mi lójú ìjọ tó ní kálukú bá ń kà ẹ̀bà ká ọmọkùnrin ahọ́n ní o máa ní fowó ṣe ẹ̀ ṣàṣẹ fún mi mo máa wọn mo ṣe 30 lójú wọn ìgbà mo ṣe 30 mo dáhùn ju ẹ èrò tó jà pọ wọn gbà pé 38 ló ń ṣe o gbogbo wọn ló pa o kí ló pé 40 fún tó ṣe celebration kò ì tó 40 ó tó 40 ayé kì í fẹ́rẹ́ ní jù wọ́n lọ mọ́gbọ́nla hàn ni o máa ní fowó ṣe ọ̀rẹ́ ó jẹ́ gba tiẹ̀ kò lè rọ́nà lọ tèmi lóde wà á sí omi là ń celebrate tó bá gbà kémi rọ́nà lọ ìwọ bọ̀ngàn wà rọ́nà lọ tó bá jowú mi ìwọ bọ̀ngàn wà lálàáfíà ara wà ṣọ ọjọ́ èmi ọjọ́ mi ò lu ayé fújì ó wá di ohun tó ń ṣe kiri ohun tó ń ṣe káàkiri. Wọ́n ṣe nílùú Canada. A ṣe celebration nílùú Canada. Gbogbo ayé ló péjú. Àwọn Kenny music wọ́n bá mi lọ. Títí tí bíbu ẹni. Gbogbo ara mo dúpẹ́. Mo dúpẹ́ dúpẹ́ ọmọpọ̀lá hàn mi. Mo dúpẹ́ dúpẹ́ o. Gbogbo Nigerian community ní Canada. Àwọn náà ṣe tiwọn ní 3rd of March.
Dennis Music. I want to for me special gift. One by me name. What's your coverage? One Muwale. One Lolori Television. Kenny Omoto Gumbe. Eyo TV One. Brother Tidou. I want to be a man for the Hondojolu Omo. Expressly. I want America. What to pray I want to go. What to pray I want to go. Timbakwo, me bye. Kunlo silu ba Bahamas, Bahamas. Babendelu America. In the course of that day, ojo mi lanse o lanse. Mono tie, wo je gbagbe e. Preparation lala wa ni London bi de mi. Awo temi o ma gbo la ho to jolu omo. Bide mi ni lu London. Aje ni ke omo shopa. Gbogbo won ni lu London aide pelu Femi Showtime. Oye asena mi aja ni mira mori. Gbogbo won mura sile. Ni London aide o. Yo mi esu waju o la laji. An lati se ti wa ni Dublin. Ife ni gbogbo yin ni. Be se fi fe o bayi. Olorun ba fi fe o si yin o ma po la omo dupe ore. Awon akin fi ja bi o ni le obi. Awon tun de oloburo. Pelu kani mi. Gbogbo won pariwo ni Ibadan. Aide soje o ma kan bi. Alaji. Dida ma kakin la dada. Gbogbo won pe mi o ma po la omo mi a ma se ti Ibadan. Saturday to koja ajadi mu fu ta hu omo la ni hu o si ba mi soro an lati se ti Ibadan gogo akala won wa o ahide o kini mo ni ti fe pe fun yin omo po la won bi to jo pe lo olorun ba lo bo lo pe ife le ni si bi omo po la o olorun ba fi fe o si yin omo po la won bi kon bi nu olorun won ba Gbogbo bani eni ku ke to ku ajo sewe o sajo ma sarugo to wo tomo ile ku odo to si yi oni ti mo eledu ma le lola olohun oba joni kini o se dada kini o fa ese o ba ni se ka o kini o fa ese dada kini o fa ese Timi lo de Ti gbogbo wa njo Bi ti e ba de Kun le wa re ni leyin Wa si re ni leyin Wa re ni leyin Wa rowo fi se Oni ku ni rewe rewe o Kini o se o Oni kini o se Oni kini o se dada Kini o se Kini o se Oluwa ye fuji Oko lolade Jemi latu Ara bambi Tunde boni kini o se Oni kini o se Bisi kini o se Ani kini o se Oni kini o se o Tava kokopon Ninu ojo bibi Mustafa kokopon Ninu ojo bibi Isele yan ni suru Bele aye Alabi basuma Ajibola Iba wasila basuma Omo yawo anabi Sulemano Ala omo laika Gbogbo yin dokori Musola eleyele Mente Oni kini o se Omo Nigeria musician Kini o se Oni kini o se Agogo ko maro Agogo ko ro
agogo koma, agogo koro, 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 agogo koma, agogo abanjo, ofele koma, agogo abanjo, ofele koma, agogo abanjo, ofele koma. Gbogbo wa ba jo omele ko ma gbogbo wa ba jo omele ko oju salafi riro enu salafi soro eti salafi mo ibadi ni jo wa o enu salafi soro imu salafi mi oluwa ye fuji ijo be iye wene gbogbo pe jo be iye wene ijo be iye wene gbogbo pe jo be iye wene ijo be iye wene bo ba se si mi o ma to po la o ba bo po ta e yo o se si mi e mo to po la o ma bo po ta e yo dekun le fuji ba tu se fun e mo to po la o ma bo po ta e yo sa fun won pe ma se si e dekun le fuji wa bo po ta won o se pe se pe o o se pe se pe o se pe se pe o se pe ti mo wi oluwa ye fuji la mi bo po ta won yo mo ba sa ti mo ba nda ai de mi po la o o ke de mi ri a sa ti mo ba nda ai de mi po la o o ke de mi ri si mo lo ba lo mo mo lo ba lo mo oro to wa ni le yi oro to wa ni le yi oro to wa ni le yi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹni bá ló ń bọ̀. Yeah.
ti ajo ani ja o ba fe se pe yawo ba o lo ti ajo ki a mo sa ya di dele ko mu joro re ki joge Si tu ma vale, mi vale o lupo tu pebe.
ni kule ade moko obeyan lo jani bi re olohun ba ore bi moko amuda wa shukra gbogbo yin ko dupe fun ke wa ni ultimate di cornerstone ke wa ni ultimate di cornerstone. Oluwa ye fuji o di cornerstone ke wa di ultimate di cornerstone a fiji music di cornerstone ke wa di ultimate eni odun mo pada so ohun ni cornerstone ke wa di ultimate di cornerstone ma je ko ton e ko fi ra e loju ke wa di ultimate di cornerstone ke wa di ultimate baba 50 o ko pada loju ke wa di ultimate di cornerstone wo pere lo so wo gori ji ke wa di ultimate di cornerstone apa la yo so ko gori lo tana le o ke wa di ultimate di cornerstone ori pele nu oro pe ni ku o Apala yeswo gbogori lo tana le o ke wa ni ultimate di cornerstone ma je ko ton e je o mo ma fi ra e loju ke wa ni ultimate di cornerstone a ki je ro o ke wa ni ultimate di cornerstone o ti mori mi waye oluwa ye fuji o di cornerstone. Fiji music, the cornerstone. O gbe fuji mi o o ma gbe fuji mi o ori olohun ba ni ojojumo mo fe nu so a ma ro pa maye olohun le laye olohun lo lo dehun o gbe o tan be ninu le o ori olohun ba ni ajo ma jo lo gbogbo ni fuji to ku o ajo ma jo lo mo ma gbe fuji mi yo o gbe fuji mi yo olokogo ara yo eni ma ba mi ro yo iya ni sense to mori pe Ibe no ni, ibe no ni. O
Olorun ba lo se fuji fun gogo wa. O se fayin di agbaje si kiru mi o. Olorun le ahin la koli ti kete. Abi o fa ta ire. Awon kan ni ra ma ni ara wa ni. Boku o ti ayi di ayi de ra ire ara wa ni. Olorun lo se fuji o. Awon eyan da sa wa wa ara wa ni. Awon kan pe wa ire ara wa ni. Ayé mi fa ń sin ìyá alamo. Àyìnlá kábàkà ara wa ni. Sàkádà ń fo bàbá mílíkì ara wa ni. Aládé owó ní kúwàrà ara wa ni. Èrò pọ̀ lóríṣiríṣi àyìnlé Rashidi ní Ìbàdàn. Ọmọ gidi ni. Àwọn akọ ní sáṣìrò ara wa ni. Àwọn ọmọ rápálá ó bèsè rẹ o. Ó ṣe fàlà ní Pásúmà ọ̀túnbá. Ó ṣe Sùlèmọ́mọ́ láìka ọmọ mi. Ó ṣe tàtàwẹ́wẹ́ Sùlẹ̀lẹ̀ ọmọ mi. Ó ṣe ti màrú fún ṣàdó mi o. Ó ṣàyìn láṣẹ kẹfà mi. Ló ṣe ta kọjí. Adéwálé barista kọjí. Ó ní Fuji ó pọ̀ ní Nàìjíríà yìí o. Ìlú Negro láyé kúnlẹ̀ ara wa ni. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé o. Ó ṣe kàtà òpìlà ní Ìbàdàn Sùlẹ́lẹ́. Èrópọ̀ èrópọ̀ tó lu Fuji o. Fuji náà ń lù dé Canada ẹ̀rí. Ó ṣe tọmọ mi ra mọ́ ní ọmọ ọba. Ọmọ Kwamwa ní Toronto ọmọ mi. Ó ṣe ti Bashiru lamẹ́ríkà ẹ̀rí. Èrópọ̀ èrópọ̀ tó lu Fuji ayíǹde. Ọlọ́run ló fi ráyìnde o. Olúwayé Fuji ọba orin. Olúwayé Fuji ayíǹde. Ó ṣe tó Olúwayé Fuji ayíǹde. Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ni o. Bẹ́ẹ̀ náà ni. Ọmọ àdìpọ̀ owó ó ṣe ayíǹde adé o. Àyìnde mi wá sí o. Ọmọ àdìpọ̀wọ́ ó ṣe o. Àyìnde adé o. Àyìnde mi wá sí o. Ẹni tọ́jú mi lọ ìbá ni mo ṣe o. Ìbá mú bá rí síta. Ìtọ́jú mi lọ, ìbá ni mo ṣe o, ìbá mú kọ́ ní ti. Àlẹ́ ni ìtọ́jú mi lọ, ìbá ni mo ṣe o, ìbá mú bá rí síta. Ẹni ìtọ́jú mi lọ, ìbá ni mo ṣe o, ìbá mú kọ́ ní ti. Lọ́lọ́rin lọ́lọ́rin, àyíǹde mi wá sí ìhùn lọ́lọ́rin, bàbá ṣubú. Lọ́lọ́rin lọ́lọ́rin, bàbá ṣe fúnra. Iṣẹ́ òní Fuji, bàbá ṣe fúnra. Ṣé bọ́wọ́ aláhùn ló fi rán wa? Bàbá ṣe fúnra. Àlà oníṣẹ́ fi hù. Bàbá ṣe fúnra. Ẹ̀bá mọ́lú ṣàbí lò wá. Bàbá ṣe fúnra.
iyan ala oni se fi u baba shukura nure ni bo na sha ibado se ni e wa o baba shukura lolori lolori ai de ni wa si u lolori baba shukura o su pa mi sa yidi baba shukura mu ta la tonda baba shukura gbo ni to ba lu buji Olorun lo fi ran wa o especially ayi de mi wa si u Oluwa ye o ni fuji ayi de ti bo ni ede o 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 Ewo bo se npede bi eni laye o ayi re bo ede o ayi le ti bo ede o ayi re bo ede o ayi le ti bo ede o ayi re bo ede o Ewo bo se npede bi eni ti o Ewo se npede bi eni ti o Palazzo, where is it? Igijene, babi kai. Oko jemi, babi koko lolade. Palazzo, where is it? Igijene, babi kai. Oko jemi, babi koko. Oye shano, lausale. Oye shano, lausale. Aloe shano. Lausale o ore shano lausale aseka parisha ni awo alaji ore shano lausale ore shano lausale o ore shano lausale alore shano lausale o ore shano lausale aseka parisha ni awo alaji Ore shano lausale, lola de jemina alaikiya, lola de jemina alaikiya, lola de jemina alaikiya, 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 lola de jemina alaikiya. Alala de jemina alaikiya e Ori mi majeya o jemi Ori mi majeya o jemi o Ori mi majeya o jemi Ori mi majeya o jemi o Kalo wala ye wasi u Ombe lori Kabi mola ye wasi u Ombe lori Bimaji lo uro Mafo wabari mi Bimaji lo uro Mafo wabari mi Ori mi Maje ya oje mi Ori mi Maje ya oje mi Ori mi Maje ya oje mi Ọ̀rọ̀ bá jọ sọ kò má ṣe pàgbé o. Ọ̀rọ̀ bá jọ sọ kò má ṣe pàgbé o. Ìwọ rí ọ̀rọ̀ bá jọ sọ kò má ṣe pàgbé o. Ọ̀rọ̀ bá jọ sọ kò má ṣe pàgbé o. Ṣé bá ti jọ gbèrò pé ń pa lọ́wọ́ láyé mi o. Ṣé bá ti jọ gbèrò pé ń pa lọ́wọ́ láyé mi o. Ṣé bá ti jọ gbèrò pé ń pa bímọ lè mọ̀ o. Ọ̀rọ̀ tá a jọ sọ kò má ṣe pàgbé o. Kò má ṣe pàgbé o. Ọ̀rọ̀ tá a jọ sọ kò má ṣe pàgbé o. Ọ̀rọ̀ tá a jọ sọ kò má ṣe pàgbé o. Ọ̀rọ̀ tá a jọ sọ kò má ṣe pàgbé o.
se va a llegar pero que mala va la emilio se va a llegar pero que mala va la emilio se va a llegar pero que mala va la emilio se va a llegar pero que mala va la emilio a lo que yo soy como ese papel anybody ale a lo un lo fuo anybody a lo a lo un lo fuo anybody a lo a lo un lo fuo adani waye o ti dani ta o tu wa ku so ara atuni da o o ba dani waye o ti dani ta alo tu wa ku so ara atuni da akule lorun la gele aye ba adaye ba o la adaye so adeli aye ba o la adaye ri e ma pa kada ra mi da saburu e ma pa kada ra mi da saburu mo se ba olohun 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 mo se ba bi baba mo ra e ba la so we se mo se ba olohun o ya bi ku maria ba ye yo maria ba bi ku maria ba o Somebody that got a way, yeah, get out of the papa. Keep on the other. Yeah, accurate, look at Akisha. Keep on the other. Yeah, Somebody that got a way. Agara uwe eria eje ka se pa wo ba bi aduwo mi agara umi o wo ba bi aduwo mi agara umi o wo ba bi aduwo mi agara uwo fosi la mi ni taje agara uwo fosi la mi ni taje Why is he kind of happy that he